sí tèmi nìkan. How are you doing? Ògo méje méje lọ́nà lórí méje. Hosanna méje méje lọ́nà lórí méje. Tiwa Lolúwa Esther, good evening to you, ma. Lọ́pọ̀lọpọ̀ fòrè Jésù ṣe hallelujah. Hallelujah méje méje lọ́nà lórí méje. Ògo méje méje lọ́nà lórí méje. Hosanna méje méje lọ́nà lórí méje. Èrè lọ́pọ̀lọpọ̀ fòrè Jésù ṣe. Hallelujah méje méje sí Ọlọ́run bàbá àgbà. Ṣẹ́yìn náà lè ní Ọlọ́run níbi tí ẹ wà ní ìrọ̀lẹ́ yìí. Ẹlẹ́rù ni ó bàbá. My first visit. Ọba tó ń gbé ayé ẹni dìde bàbá mi. Kí ló lè máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ojú ohun táyé pè ọmọ. Alágbára lórí omi púpọ̀. A máa wá nǹkan ṣe sí nìyẹn. Ògo rẹ̀ yí ayé ká pátá. Bí ẹ ti ń wọlé ẹ máa share program yìí. Ọlọ́rẹ̀ borí ayé dàdí mi. Ẹ̀yin ewé mímọ́ ẹ bá mi gbéga torí pé ó ṣe wù mí. Olórí ayé mo dúpẹ́ oore o. Eléyìí la ń lò láti bá Ọláyínká Ọlọ́rọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ọdún kan kún ọdún rẹ̀ ní àná. Ọláyínká hallelujah méje kéré fún láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú àti ìyanu dá ọtí títí lòdì. Ọba gbogbo ayé, bàbá ẹ̀ ṣe gidi gan. Ọba gbogbo ayé, bàbá ẹ̀ ṣe gan. Kábíyèsí o. Ọba gbogbo ayé, Bàbá mi ẹ ṣé. bàbá ẹ̀ ṣe gan. Alágbádá iná. Aláàánú kan lóore o. Kábíyèsí o. Yes, this is how we start this program every weekend. Ẹni tó ṣojú rere fún ọba gbogbo ayé. Amen. Thank you so very much, ma. Ìfẹ́ mi kí olómi. Ọláyínká Ọlọ́rọ̀. Ọkọ mi. Àwọn wo ló fẹ́ kó máa bẹ́ẹ̀ dúpẹ́ ní ìrọ̀lẹ́ yìí? Ó mọ̀ pé òní dánìkan jó ijó ọpẹ́ yìí sí Ọlọ́run. Ẹgbẹ́ mi kí. Ìfẹ́ mi kí olómi. Olómi o ẹ́. Ìfẹ́ mi kí ọkọ mi. Aláàánú mi. Ọ̀pọ̀ ìgbà tí ń bá ara àdúgbò. Ó gbà mí, ó tún gbọ́ pẹ́ mi. Ẹwẹ́ bá mi kí olómi o. Ọba tó san gbèsè mi. Ó ṣàjùlọ àwọn kan. Nítorí ọ̀rọ̀ mi wọn ò lè gbàgbé. Bí ẹ ti ń wọlé yẹn, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ mi, Ọláyínká Ọlọ́rọ̀. Ọlọ́run tó jẹ́ kí ọdún kan kún ọdún rẹ̀ lórí ilé rẹ̀. Ní àná, ẹ bá mi darí gbogbo ògo padà sí Ọlọ́run tó fi àánú dá a sí. Ìwọ tó ṣàánú ayé mi. Ó ṣe ò bàbá gbà ó. Aláàánú mi ó ṣe ò bàbá. Ẹwẹ́ bá mi kí. Ìbá mi kí olómi. Aláàánú mi. Ìbá mi kí ọkọ mi. Alágbára ni. Ọ̀pọ̀ ìgbà tó ń bá ara àdúgbò. Àṣírí mi o. Ó pẹ̀ mí, ó tún gbọ́ pẹ́ mi o. Ẹ̀ka ẹ̀ka bàbá o. Ẹ̀ka ẹ̀ka. Ẹ̀gá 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 bàbá o. Ẹ̀gá ẹ̀gá. Matoyin Yusuf, you are welcome. Good evening to you, ma. Olórí ayé o. Ọ̀kan tó kókì. Ọlọ́run fi àṣẹ sí ìdúpẹ́ lónìí Ọláyínká Ọlọ́rọ̀. You are There is heavy rain now in Akure. You are Yahweh. Àmì wípé Ọlọ́run gba ọgbẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ ni. Máa yan Ọlọ́run níbi tí. Ọjọ́ Ọlọ́rọ̀ tẹ̀lé You are ìkọ́jọ́. Yahweh. Alpha, Omega. you are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. You are Yahweh. King of kings, Jehovah. You are Yahweh.
bímọ lémọ, mo dá láyọ̀ rẹpẹtẹ. Èmi dúpẹ́ iṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Èmi dúpẹ́ iṣẹ́ Olúwa, ọba tí mo pè tó ń jẹ́. Èmi dúpẹ́ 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 dúpẹ́. Mo dúpẹ́ iṣẹ́ Olúwa. Èmi ẹni àbáta káfíńrà àtúbà. Ó sọ mí dàjí tọ́nà mọ́. Èmi náà rè mo ráyé wá. Ayé mi dára, ìgbà mi sunwọ̀n, ó ṣe gidigidi. Oore tó ṣe fún mi kò láfiwé. Oore rẹ̀ kọ̀ọ̀kan láfiwé rárá. Èmi dúpẹ́ iṣẹ́ bàbá mi àgbà o. Ọba tí mo pè tó ń jẹ́, ẹ bá mi dúpẹ́. Èmi dúpẹ́ iṣẹ́ Olúwa. Ó yá ẹ bá mi dúpẹ́. Ọba tí mo pè tó ń jẹ́. Èmi dúpẹ́ iṣẹ́ Olúwa. Olórí rẹ̀ bá mi dúpẹ́. Ọba tí mo pè tó ń jẹ́. Kábíyèsí rẹ̀ Elédùmarè tó tọ́. Kábíyèsí ọba àwọn ọba. Nígbà bẹ̀rẹ̀ program yẹn, my first visit. Kábíyèsí rẹ̀ Elédùmarè tó tọ́. Kábíyèsí ọba àwọn ọba. Ó ṣé o. Ó ṣé Olúwa. Ó ṣé bàbá. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Alágbádá iná ó ṣé Olúwa. Aláwọ̀ tẹ̀lé ọ̀rọ̀. Ó ṣé Olúwa. Ọlá lórí ọlá. Agbára nínú agbára. Ó ṣé bàbá. Títóbi nínú ọlá ńlá. Ó ṣé bàbá. Ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ láti ọwọ́ ẹ̀yìn ọmọ níjẹ̀ ṣẹ́ni ọlá. Òun lè gbọ́ ní ìrọ̀lẹ́ yìí. Ọlọ́run It's a àwọn single track. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ẹni Olúwa ṣe lóore o. Jẹ́ rọ́wọ́ ẹ lókè. Tó ṣe Ṣé o lè lóore o. kọ́mẹ̀ntì ọwọ́ tó wà lókè? Ó ṣe mí o. Àní mo lẹni tó lówó, mo lẹni tó kọ́lé, mo lẹni tó bímọ. Ẹni Olúwa ṣe lóore o, kó nawọ́ sókè. Ó ṣe mí o lóore, mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó yá pé tí a ṣe kó jọ. Mo wá dúpẹ́, ènìyàn ló kọ́lé alájà. Àwọn ọmọ fáìtì rẹ̀ ti wá sáré, ó yá pé lọ́wọ́ Jésù. Ó dúpẹ́ lọ́wọ́. Ó jù bẹ́ẹ̀ lọ. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó mú táyé pé ọmọ. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó ìṣòro ayé wá lọ. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó gbogbo àìsàn kan lọ. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó kárí ayé. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Ó tó pèsè fún gbogbo ẹ̀dá. Yẹ́sà ó jù bẹ́ẹ̀ lọ. Aláàánú ọlọ́ọ̀lẹ́ o. Ó jù bẹ́ẹ̀ gan bá ní lẹ́kọ̀ọ́ tó ẹ̀sìn. Welcome. Ọ̀gá ọmọ church wa. How are you doing today? Yes, sir. Ó kù ìṣẹ́jú méjì. Ìrọ̀bídé you are welcome, ma. Ẹ wá bá mi yọ agẹgẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Láyé o, Ọlọ́run ti rán áńgẹ́lì rẹ̀ sí mi. Olúwa sọ fún mi pé ogun jíjà mi ti tán o. Ẹ wá bá mi yọ agẹgẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Àwọn tí agẹ Gabriel ti ṣiṣẹ́ ire. Ẹ jẹ́ rọ́pò yín lókè. Ó kù ìṣẹ́jú méjì. Àwọn ọmọ ọmọ ẹ̀sìn wọn nílé. Ògo mi tán mo dìde. Rẹpẹtẹ. Láyé o, Ọlọ́run ti rán áńgẹ́lì rẹ̀ sí mi. Olúwa sọ fún mi pé ogun jíjà mi ti tán o. Ẹ má bá mi yọ
ṣẹ̀kẹ̀rẹ̀ láàyè. Ẹ ṣé mo dúpẹ́ gan ni mà. Olómele tó. Olómele ó wọlé wẹ́rẹ́. Ọlọ́wọ́ kọ́kọ́rọ́ bóyá kò tẹ̀lé wọn lọ. Èmi lẹ fún lórúkọ tuntun Èjìwùmí. Thank you, ma. Ó ní kankan ó yẹ kó wọlé wá. Mo ṣe dáhùn sákìrà o ẹ́. Ẹjọ́ bí ẹ ti ń wọlé yẹn, ẹ máa ṣe Ọba àwọn ọba. Olúwa àwọn olúwa. Your Royal Majesty. Mo ṣe dáhùn sákìrà o. Mo ṣe dáhùn sákìrà. Mo ṣe dáhùn sákìrà o. Mo ṣe dáhùn sákìrà. Ó jù bẹ́ẹ̀ lọ. Yes, sir. Ó jù bẹ́ẹ̀ lọ. Àníṣe ó jù bẹ́ẹ̀ lọ. Hey, I can see my mother here. Ìránṣẹ́ Ọlọ́run ẹ̀la ìrọ́pẹ̀. Adébàṣẹ́ tó ní pẹ̀lú àṣẹ Adélẹ̀. Ayọ̀ ní tèmi. Ó ní sí you man. Ó fọ̀nà bí ẹyẹ. Àìtú orúkọ tó fọṣẹ́ ṣùgbọ́n sàn. Àwọn mẹ́rin ní orúkọ tó fọṣẹ́ ṣùgbọ́n yá o. Ó jù bẹ́ẹ̀ lọ, yes sir, ó jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa níbi gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Báwo ni weekend ní ọ̀dọ̀ yín? Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Ní orúkọ Jésù, ọ̀gá gba ọpẹ́ wa. Nítorí pé wọ́n ní Ọlọ́run ò yí padà, Olúwa gba ẹ̀yìn wa. Gbogbo àìpé àti àbùkù ẹ̀ṣẹ̀ wa, Olúwa fàánú dáríjì. À ń lọ nínú program tòní, Olúwa máa bá wa lọ. Ìwà láàyè rẹ la fẹ́ rí. Olúwa járí ọ ká lè máa gbé ọ̀gá Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin mọ́mí mi, ẹ̀yin dádì mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin brothers mi. Wípé happy weekend níbi gbogbo tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Báwo ni weekend ní ọ̀dọ̀ yín? Mo gbàgbọ́ wípé ẹ gbádùn weekend yín dé ọba. Kó tó di wípé mo wọnú program tí ò ní lọ, ẹ má gbàgbé Family Matters program tó ń bọ̀ ní December 26 nínú ọdún tí a wà yìí ní ìlú Àkúrẹ́. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ènìyàn tẹ́ fẹ́ rí Yẹmí Adéọlá lójúkojú, ẹ máa rí mi bí mo ṣe rí. Èmi náà máa give lecture ní ọjọ́ yẹn. Then a tún máa ní àwọn speakers. Bákan náà máa ní health talk. Ó máa jẹ́ program tí ó lágbára gan gidi. Hey, my daddy, Sir Yinka Ìlọ̀rí, good evening to you, sir. Mo dúpẹ́ àná, sir. Thank you. God bless you, sir. December 26, ọdún tí a wà yìí ní Family Matters program ní ìlú Àkúrẹ́. A máa ṣe get together yẹn tó máa ní agbára. Gbogbo àwa Family Matters member a fẹ́ celebrate Ọlọ́run nínú ayé ara wa. December 26. Àwa ṣe verse ẹ bá ní interest nínú verse tí a ṣe. Ẹ máa pe sister mi Olúwatómisìn sórí 081-306-20449. Olúwatómisìn sórí 081-306-20449. God bless you. You are blessed and lifted in the mighty name of Jesus. Bákan náà, Family Matters for the couples ìyẹn máa ń wáyé ní gbogbo ọjọ́ Tuesday. Ẹ má bínú pé mi ò ráyè ṣe program ní Tuesday tí ó kọjá, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ Olódùmarè a máa ṣe program yẹn ní Tuesday tó ń bọ̀ yìí. So mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí a jọ darapọ̀. Tẹ́ ẹ bá tí follow page yìí tàbí tí ẹ tí like, please do so. Ara ìrànlọ́wọ́ iṣẹ́ ìrere ni. Thank you so very much. Yes, God bless you. God bless you. So, ẹ jọ̀ọ́ ní December 26 yẹn tẹ́ bá ní interest nínú verse
tí a fẹ́ ṣe fún program yẹn. Amen. Thank you so very much, ma. Tẹ́ bá ní interest nínú verse yẹn, ẹ máa pe Olúwatómi sí sórí 081 306 20449. Ìyẹn bẹ́ẹ̀. Bákan náà mo ní another page tí a ti máa ń ṣe ìpàdé àdúrà ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Friday tí a pè ní Command the Morning. Ṣùgbọ́n page yẹn ní Altar of Prayer, pẹ́pẹ́ àdúrà. Pẹ́pẹ́ àdúrà. Ẹ jẹ́ kí a jọ darapọ̀ nínú page yìí ní gbogbo ọjọ́ Monday sí ọjọ́ Friday ní 5 a.m. Nigerian time. Kájọ képe Ọlọ́run. Bákan náà ní ọjọ́ Monday tó ń bọ̀ yìí, Monday ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí, ẹ̀mí Ọlọ́run sọ pé kí a ṣe ìpàdé àdúrà lọ́jọ́ mẹ́ta nínú Altar of Prayer yẹn tó pè ní Jésù oníṣẹ́ ìyanu. Jésù oníṣẹ́ ìyanu. O ti ń fi etí gbọ́ nípa iṣẹ́ ìyanu rẹ̀ ṣùgbọ́n o ti rírí. Jẹ́ kí a jọ képe just 1 hour la máa fi ṣe ìpàdé àdúrà yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún àwọn ọ̀rẹ́ yín àtàwọn ẹbí yín kó jẹ́ kí a jọ képe Ọlọ́run Ísírẹ́lì. Nítorí pé olórin yẹn sọ pé bàbá yóò gbọ́ nígbà tí mo bá ń gbàdúrà sí. Bàbá yóò gbọ́ nígbà tí mo bá ń béèrè lọ́wọ́ rẹ̀. Yóò ṣohun ìyanu. Bàbá yóò gbọ́. Yóò ṣohun ìyanu. Ọlọ́run yóò gbọ́. Mummy mi Ganiyat Opaleye, you're welcome. A good evening to you, ma. Now to today's program. My first visit. Topic ni mo take ní ìjẹjọ́. Ṣùgbọ́n ó pẹ́ kí n tó login púpọ̀ nínú àwọn ènìyàn láti believe pé mi ò ṣe program ní ọjọ́ yẹn. Reason yẹn tó jẹ́ kí n fẹ́ repeat topic torí wípé púpọ̀ nínú àwọn èèyàn wa wọ́n ní àǹfààní láti tún ti last week wò. Thank you, God bless you. Bí a ṣe wọlé yẹn jẹ́ máa share program mi. Okay. Till next till prayer 3 days prayer yẹn. A máa bẹ̀rẹ̀ ní 5 p.m. Nigerian time to 6 p.m. 5 p.m. to 6 p.m. nínú Altar of Prayer. You just search for Altar of Prayer. You will see my pictures there. You will see so many videos. Bákan náà, ẹ lè wo gbogbo àwọn ministrations mi, àwọn ìpàdé àdúrà, àwọn family matters báyìí nínú YouTube account mi, Yemi Adiola. Ẹ lè subscribe sí fún ìrànlọ́wọ́ iṣẹ́ ìrere àti ìfẹ́ tí ẹ ní sí mi nínú Jésù Olúwa. Thank you. God bless you. Now, my first visit. I want to believe that our single brothers, our single sisters, they are here already. Singlehood. Now, my first visit to my in-laws to be. As a man or a woman, you need to be very careful on your first visit to your in-laws to be. Because that is your entrance examination. My first visit. That is the topic. Púpọ̀ nínú àwọn obìnrin tàbí àwọn ọkùnrin ni wọ́n ti ṣe ẹsẹ̀ gbé nínú ìgbàlejò wọn àkọ́kọ́. There are so many things tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ in your first visit to your in-laws to be. There are so many mistakes that you must be careful about. Tó ò gbọdọ̀ ṣe. Abosede Omotosho Aziz, you're welcome, ma. Bosede Ogunleye, amen. Thank you, and it will never be your barrier in Jesus' name. Now, ìgbàlejò ẹ àkọ́kọ́, visit ẹ àkọ́kọ́, o gbọ́dọ̀ wà careful of how you talk, how you dress, how you behave, how you eat. Michael Ayaradara Morla, you are welcome, sir. Your first visit to your in-laws to be, it's your entrance examination, just like a JAMB, just like post-UME. Àwọn kankan wà tó o gbọ́dọ̀ ṣe, o gbọ́dọ̀ ṣe, ìgbésẹ̀ tó o gbọ́dọ̀ gbé, o gbọ́dọ̀ ṣe mistake yẹn, no matter what. If you really know what is good for you, if you want to marry this man,
If you want this lady to be your wife and you want to live happily with her till the end, sir, àwọn nǹkan wà, àwọn ìwà kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ wù. Now, as a man, on your first visit to your in-laws, don't eat everything offered to you. Let us start from there. Ó ṣe débì kan ní ìgbà kọ́kọ́ ní tòótọ́ wọn máa sọ pé ọmọ wa ni ẹ́, àwa ò lọ́kọ ọmọ níbí. I welcome my darling husband here, Sir Adesomi Adiola. You're welcome, sir. So, everything tó bá ti fi lọ ẹ́, o gbọ́dọ̀ mọ mi jẹ. You don't eat everything offered to you. O gbọ́dọ̀ jẹ́yàn tó wà discipline. Wọ́n gbé ẹ̀pà wá, ó bẹ̀ sí wọ́n jẹ. Wọ́n gbé wáìnì síwájú ẹ̀, ó mu everything. Wọ́n gbé juice wá, ó mu everything. Wọ́n gbé bottle water àti coke, ó mu everything. Wọ́n gbé mọ́tò, ó mu everything. Wọ́n gbé ìgbà síwájú ẹ̀, ó jẹ. Àsìn gbogbo nǹkan tí wọ́n gbé wá fún pátápátá ló jẹ. Wọ́n gbé ẹja wá, ó jẹ. Wọ́n gbé ẹran wá, ó jẹ. Uncle, láì kì í ṣe kọ̀lọ̀kọ̀lọ̀. Is everything all right with you? This is the major reason tí ìyá àti bàbá ìyàwó ẹ̀ sọ pé o ò ní lè fi ọmọ. Wọ́n ti mọ̀ wípé o máa padà kọ́ duplex sínú ni. Wọ́n mọ̀ wípé o ò ní jẹ́ kí ọmọ wọn, o ò ní jẹ́ kó tètè débi tó ń lọ. Kó má bàa di pé ọmọ wọn máa fi ọwọ́ méjèèjì dá mọ́tò lu wọn dúró. Wọ́n tún dé. You must be careful. Everything tó bá offer ẹ kọ́ ló gbọ́dọ̀ jẹ. You must be a disciplined man. Wọ́n gbé ẹ̀pà wá, wọ́n gbóríṣiríṣi gbogbo nǹkan tó wọ́n fà pátápátá ló ń jẹ. O ní ilé ẹ̀ ló wà. Yorùbá ní ilẹ̀ Yorùbá. Èmi ò mọ̀ ti àwọn tribe míì. Èèyàn máa ń mojú ni. Ọmọ ilẹ̀ Yorùbá tí ò bá mojú olórúkọ tí wọ́n ń pè é. Daddy mi gan dá sí lánàá. Our brother and sister jẹ́ tán. You must not make that mistake. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú first visit ẹ. Ibi tó ò dé rí. Èèyàn ṣe mú ẹ lọ lé pé kó wá mú àwọn ẹbí òun. Ó sọ̀rọ̀ ẹ di brother jẹ́ tán. Ó sọ̀rọ̀ ẹ di gluten. Kí ló ṣe ẹ́? You must not eat everything offered to you. Everything tó bá gbé fún ẹ kọ́ o gbọ́dọ̀ mọ mi jẹ. Thank you, ma'am. Ẹ ṣé ma, you must be polite. O gbọ́dọ̀ mọ mi jẹ. Then, don't talk too much. When you are asked simple question, answer it as quickly and as simple as you can. Only Jesus. Uncle, àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé wọ́n máa ń rojọ́ bí ẹni tó fi ṣe ni, bí typewriter ni. Ẹyọ kan lè máa béèrè lọ́wọ́ wọn. Wọ́n bẹ̀ sí máa sọ ìtàn àwọn ancestors wọn. Wọ́n bẹ̀ sí máa sọ ìtàn àwọn ẹbí wọn. Ìkó tí wọ́n béèrè lọ́wọ́ wọn wọ́n á rò lẹ́jọ́. Uncle, bàbá ìyàwó yín béèrè lọ́wọ́ yín, what is your name? Ó bá bẹ̀rẹ̀ ìtàn yìí. My name is Olajumola Oluwayemi Adiola Adesomi ọmọ. Ó ṣe wá fi sí. Wọ́n bẹ̀rẹ̀ ìlú tó ti wá. Ọmọ Igbótako ni mí ní kiri kan local government. Ẹ̀yin nílùú wa ọba wa máa ń dádé lẹ́ẹ̀kan láàrin oṣù. Àwọn ìjòyè kì í lo ìlẹ̀kẹ̀. Àwọn ìyàwó ọ̀nkú. Ó yẹ kí kọ̀kọ̀gàn nínú ẹ̀ kó sọ fẹ́ yí pé ṣàlàáfíà tara. Any question tó bá béèrè lọ́wọ́ ẹ ní ilé àwọn àna, ní ilé ẹni tó kọ́kọ́ dé yìí, uncle, be polite, down, very simple answer. Wọ́n nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ má máa rò lẹ́jọ́. Nítòótọ́ àwọn ọkùnrin kan wà tó yẹ pé ilé ní ìbàjẹ́ yẹn ti bá wọn wá. Ìgbà tó ti yẹ kó tètè gbá lọ́wọ́ wọn àti tí wọ́n béèrè àti tí wọ́n béèrè everything á máa rò lẹ́jọ́. Ìyá wọn gan ni ó máa béèrè lọ́wọ́ wọn. Kí ni ìyá alágbájá ṣe kí nígbà tí mi ò sílé?
I welcome you here, ma. Rachel Adebukola Balogun. You're welcome, ma. Àwọn nǹkan tó wọ́n béèrè náà máa rò lẹ́jọ́. Ṣé wàá fẹ́ gbọ́? If you want your relationship to work, don't talk too much. You must learn this. Your secret is your power. Your secret is your power. Most times, your strength is in your silence. You must not talk all the time, and you must not talk too much. Lọ́kọ́ bí a ti ń gbẹ́nu lọ́wọ́. Lọ́kọ́ bí a ti ń gbẹ́nu lọ́wọ́. Ẹyọ kan ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ó mọ iye ọ̀rọ̀ tó fi sọ nígbà tí èyí ṣàfihàn. O ti wá rí reason báyìí. Tó mú ẹ délé ayé sísá Ṣadé tí àwọn family sísá Ṣadé sọ pé ò ní lè fi ọmọ wọn. Tí sísá Lọlá náà tún mú ẹ lọ létí sí àwọn family sísá Lọlá sọ pé kò lè possible kò lè work o. Ṣó ti rí reason táwọn obìnrin fi ń sá fún ẹ. Ó ṣokùnrin kò sí ọ̀rọ̀ tí ẹnu ẹ ò gbà. Wàá máa rojọ́ bororo àti tí wọ́n bí àti tí wọ́n bí ẹ́. Your secret is your power. Go and learn that. Stop talking too much. Lọ́kọ́ bí a ti ń gbẹ́nu lọ́wọ́. Shut your mouth. Ẹyọ kan ni wọ́n bí ẹ́. Màámi, wọ́n ti kúrò nílé dádì mi ń sìn. A ti máa lọ sí 25 years. My daddy was a very stupid man. You calling your father a stupid man in the presence of your in-laws to be. One day, bàbá yẹn máa ròyìn pé arákùnrin máa ní kí n kúnlẹ̀ kí n káwọ́ mi sókè kí n di ojú mi. I welcome you here, ma. Lisa Salami. You're welcome, ma. Bàbá yẹn máa rò ní ẹ̀ẹ̀mejì. I welcome you here, ma. Abọ́sẹ̀dé Ọdúnayọ̀. You're welcome, ma. A rò pé ẹ̀ẹ̀mejì. Even ìyá yẹn gan máa rò pé ẹ̀ẹ̀mejì. Calling your parents' names in the presence of your in-laws to be called sọ wípé ọmọ gidi ní àbí. Àti tí wọ́n bí àti tí wọ́n bí ọbẹ̀ sí ń rojọ́ bí ẹni tó ń ṣe pè ní. It is better you work on that. Your first visit to your in-laws is your entrance examination. If you fail, you don't fail with that. You are going back to your family. You are going back to your house. And that is the major reason. So jẹ́ wípé ní ọjọ́ first visit ẹ ló ti gba result ẹ. And you just hear something like, hey, ọkọ mi má bínú o, jọ̀ọ́ jẹ́ kí sáré yá mi níyàwó ẹ̀ fún ìṣẹ́jú díẹ̀. Wọ́n máa mú wọlé. Etí ẹ̀ mélòó? Kí ló fi ń gbọ́? Ṣé mi mo bí ẹ? Tó bá ti jẹ́ mi mo bí ẹ, sórí ẹranko tó mú wálé yẹn, o ò ní lè fẹ́. Sórí boy tó lọ mú wálé tó lọ fẹ́fẹ́ yẹn, kò ní lè work láàrin. Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, relationship yìí tó ti ní problem, kí ló kù? Uncle, watch your tongue. I welcome you here, ma. Mayetunde Akinola Jimo. You're welcome, ma. Watch your tongue. You don't talk anyhow. You're a man. Even as a lady, obìnrin gan tó bá tó mọ̀ nǹkan tó ń ṣe dáadáa kò ní máa rojú àròjù. Not to talk of a man. You're a man. Ìwà àti sísí ẹjọ́ ń sọ̀rọ̀, ẹjọ́ ẹlẹ́jọ́ ni all the time. Oh, ní kò gidi kan láti ọfà kó ṣáà rojú ẹlẹ́jọ́ ni. You must not do that. Àwọn ọmọ mi wọn tí tó mú yàwó wálé. Àwọn ọmọ mi ò tí tó mú yàwó wálé ṣùgbọ́n there are so many things tí mo ń sọ fún wọn. When you are going out there, ẹ represent èmi àti bàbá yín ni, and you must represent us well. You must represent us well. Bí ẹnu ẹ̀dá ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèyìn ń sọ. Now, okay, as a well-cultured man, don't shake your father-in-law. Make sure you dress decently. Take a gift along, and if there are little kids there, give them something. They will surely serve you food. Please, don't finish it. They may give you more than one meat. Please, don't eat them all. Prove yourself to be decent. Discuss intelligently. Don't talk too much. Greet them well. Now listen to me, oh brother. Odebe, bàbá ìyàwó ẹ̀ náwó sí ẹ̀wọ̀n náà. Ìwọ náà náwó sí wọn padà. Gẹ́gẹ́ bí ayé ẹ. Níbi tó ń bọ̀ wá ti gba odidi ọmọ odidi géńdé. Wọ́n náwó sí ẹ̀wọ̀n náà náwó padà. Oní bàbá ìyàwó ẹ̀ gbáfẹ́ oní wọn mọ bó ṣe ń lọ. Wọ́n test ẹ ni. Wọ́n test ẹ ni.
bàbá ìyàwó ẹ̀ náwó sí ẹ̀wọ̀n náà ná tiẹ̀ padà tó bá jẹ́ ọmọ tó lẹ́kọ̀ọ́ ò ní jẹ́ ṣerú ẹ̀. Those are the things you must not do on your first visit to your in-laws to be. Another thing, uncle, dress well. When you are going there, dress well. Ma kò sí coat. I welcome you here, ma. Mashallah Muji, you're welcome, ma. Toluwani Oluwani Femi, you're welcome, sir. Ma kò sí coat. Wàá kò sí kò jáde lọ kò wọ coat. Ma wọ coat. Gbogbo ẹ máa wú lẹ́gbẹ̀gbẹ́ bí ipò omi regún síbẹ̀. Wàá wá dàbí pẹ́pẹ́yẹ, wàá dàbí tọ́kì nílé àná ẹ. Wàá tẹ̀tún máa lọ òtún nílé ayọ̀ náà ṣe tó bá nínú tí ò bá sí ayọ̀ tí ò sí náà nílé yín tí ò dẹ̀ síbi tó ti fẹ́ ayọ̀ ni. Ó ṣe káṣọ kókó sábẹ́ pílò kó o sùn lé mọ́jú àbí kókó sábẹ́ mattress ẹ̀. Tó bá sùn lé mọ́jú ó máa dàbí pé ṣe ló kó lọ sí dry cleaner ni. What is your problem? Ó lọ síbẹ̀ o lè polish bàtà kí bàtà ẹ kó máa dán kí bàtà ẹ wà okay bàtà ẹ wá gbé ẹnu sókè bí bàtà abdon. Bàtà ẹ gbé ẹnu sókè bí bàtà abdon. O bọ́ bàtà sí ẹnu ọ̀nà ilé àwọn àna ẹ ó rùn bíi pọ̀nmọ́ ọ̀nkú wọ́n ṣe máa fún ẹ lọ́mọ. Bó jẹ́ sándà nípa ẹgbẹ́ wọ sándà tó wà òkè má wo eléyìí tó máa dàbí eléyìí táwọn àgbẹ̀ ń wọ̀ lọ sóko. Dress well. Ó kó sí coat àwa fi táì sí ọ̀nkú wàá wọ shirt. Ó wọ shirt pink. Ó wọ coat purple. Ṣé mọ̀ pé coat yàtọ̀ sí suit. I am not talking about suit. If you want to go on suit, go on suit. Don't go with coat. The coat ní àwọn ilé tó máa ń wú. Ìmí wà wá là lẹ́yìn ìbàrá àdìbà. Wọ́n fẹ́ lè látàrí wọn. You are welcome, Shola Samuel. Ọ̀sà. Bẹ́ẹ̀ ni màá àwọn yẹn dọ̀tí gan ni. Gbogbo ẹ̀kọ́ ẹ oh Jesus gbogbo ẹ̀kọ́ ẹ ibẹ̀ ni gbogbo àwọn kòkòrò ayé yìí ń gbé ẹ̀kọ́ ẹ wá dàbí ẹ̀kan gúnugún lókùnrinkùnrin ò ní lè rí ẹ̀kan ẹ o lọ sílé àwọn àna ẹ fún ìgbà àkọ́kọ́ o lè ra nǹkan kan dání kó tiẹ̀ gbé fún bàbá ìyàwó ẹ kó gbé fún ìyá ìyàwó ẹ àwọn ọmọ kéékèèké wọn bẹ́ẹ̀ bó tiẹ̀ jẹ́ 50 naira 20 naira kó o fún wọn ọ̀nkú wọn ṣe máa fẹ́ níyàwó tí o ti rí pé wọ́n fúnra ẹ ní problem rẹ ṣé o ti rí pé first visit ẹ ló ti kọ́kọ́ fi bà gbogbo nǹkan jẹ́ ibi tó òdèrí tó kọ́kọ́ máa lọ tí wọ́n kẹran mẹ́rin síwájú ẹ ó dẹ̀ mú mẹ́rẹ̀ẹ̀rin ó dẹ̀ jẹ́ tán láì ṣe kọlọkọlọ láì ṣalárùn àyà ó dẹ̀ mú mẹ́rẹ̀ẹ̀rin ó dẹ̀ jẹ́ tán ọmọ kúkú jẹ́ tán please when you are going there dress decently. Bó jẹ́ shirt ló fẹ́ wọ̀ jẹ́ kó wà okay. Bó jẹ́ ipò fẹ́ go on native jẹ́ kó wà okay. Kò sí nǹkan tó burú ń bẹ̀ tó bá wọ native lọ sílé àmì má wọ coat kì í ṣe dandan ni kó wọ English ó kì í ṣọmọ English ó kì í ṣọmọ English má nira ẹ lára ọ̀nkú ó wọ shirt pink ó wọ coat purple ó fi tie hatch color sí bọ̀dá ó wá wọ ṣòkòtò white ó wọ ṣòkòtò white lára ẹnìkan rainbow níwọ nìkan yìí oríṣiríṣi kọ́lọ̀ wá pàdé ní ara ẹ̀ ó wá yọ ọlọ́ọ̀kọ́ dàbí gbà tí rainbow bá yọ lójú ọ̀run Mommy Felicia Akinyemi, you're welcome, ma. Níwọ nìkan yìí, oríṣiríṣi kọ́lọ̀ tó pàdé ní ara ẹ̀. Wọ́n ṣe máa fún ẹ lọ́mọ. O rí bí wọ́n fún ẹ ṣe rí. Ṣó bó ṣe múra tó yẹn kó tiẹ̀ kọ́kọ́ wò ó. Kọ́lọ́ra yìí. Àwọn rainbow má bù wọn. Rainbow ni wọ́n. Uncle, ṣó rí ìmúra tó ti kọ́kọ́ fail yẹn. Òun ló jẹ́ kó fail entrance examination yẹn. Òun ló jẹ́ kó fail entrance examination yẹn. Now listen to me. Wọ́n kẹran mẹ́rin síwájú ẹ̀ nílé àná ó wá ń jẹun wá ń sun lórí
Hey Jesus. Ọbẹ̀ tó tẹ̀ tí wọ́n ṣèdè ó tún wá láta. Owó bẹ̀ sí ń fẹ́ owó bẹ̀ sí. Ha! Nílé àná. Lórí tébù tí gbogbo yín ti jọ ń jẹun. Ló bẹ̀ sí ń jẹun bí ẹni tí nǹkan wà lára ẹ̀. Ló bẹ̀ sí sọ fún ìyàwó ẹ̀. Mọ́mì ẹ̀ ń ṣe yàtì. Mọ́mì ẹ good girl. Mi ìṣìléyà ọmọ mi Jesus. Ìyàwó tí mo fẹ́ lọ́dọ̀ yín ó máa mú oúnjẹ sẹ́yìn. Àhànkú. O ti rí reason tó jẹ́ kan fún ẹ níyàwó. Ìwọ fúnra ẹ ló ṣe rẹ̀. Ogun ilé yìí kọ́ o. Fi orogún mọ́mì ẹ̀ fi ẹni ẹlẹ́ni lọ́rùn lẹ̀ o. Òun kọ́ ló ń ṣe ẹ o. Torí òun kọ́ ló sọ fún ẹ wípé kò kó sí coat. Òun kọ́ ló sọ fún ẹ pé kó máa sùn lórí bíi Christmas goat nílé àná ẹ. Ó bẹ̀ sí sùn lórí bíi Christmas goat nílé àná. Wọ́n gbóúnjẹ tó ta síwájú ẹ. Ó yá tètè yára ẹ ń brain wípé àbùkù ló fẹ́ wọlé dé wẹ́rẹ́ yìí. Kó o ra jẹ níwọ̀nba. Ikú mú lọ́tún lọ́sì. Kó o jẹ níwọ̀nba kó kúrò lórí ẹ̀ o mọ̀ yẹn ṣe. Torí pé ọbẹ̀ yẹn ta ó dùn. Alájẹnù. O jòkó sí bẹ̀bẹ̀ sí ń fẹ́ orí. O bẹ̀ sí ń ha orí bí òbúkọ. O sọ rẹ̀ di kíní. O ti rí reason tó jẹ́ kó fail. Don't do that. Don't ever make that mistake. Yes. Don't ever make that mistake. A tired Christmas goat. Yes. Má sùn lórí nílé àná ẹ. Lóòótọ́ ilé ẹ ni. Ṣùgbọ́n àwọn ìwà kọ̀ọ̀kan wà tó gbọ́dọ̀ mọ̀ ní ọjọ́ àkọ́kọ́. Dẹ́nà ń kú. Yé wò fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ bí ẹni tó fẹ́ dògùn lẹ́ńlé àná. Nítòótọ́ àwọn flower vase tó rí níbẹ̀ ò rí rí. Irú tẹlifíṣàn tí wọ́n ń lò ò rí rí. Ebi náà ṣubú ọlọ́ṣàánú fún yín lórí program yìí. Because I am trying to comport myself to be serious on this program, and you are commenting things. Don't let me rẹ́rìn, please. I want to be serious. You are welcome, man. Love David. You are welcome on this program, man. So I am trying to remain gentle as ever. Thank you. God bless you. Uncle. Really, I am not abusing you. Ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́ padà ṣe mistake yẹn mọ́ ni. Do you get? Ṣé tẹ́ bá ti délé àná ẹ yé wò fẹ́fẹ́ kiri. Ẹ má máa ṣe bí ọmọ fìṣẹ́ wò, ọmọ fìṣẹ́ tán. Àkàìmọye àwa tí wọ́n bí sílé olówó ilé ọlọ́rọ̀. Ṣùgbọ́n èyàn ò sọ wípé a ò ní di ńlá. Thank you, my sister. Stop doing the work of invigilator. Thank you. God bless you. Mama wò káàkiri bí ẹni tó fẹ́ dògùn lẹ̀. Ó délé àwọn àna television ni a mọ̀ wípé ò rí rí lóòótọ́. Mo mọ̀ pé ò rí flower vase yẹn rí. Yé gbẹjọ́. Ó bá dìde níbi tó yẹ kó o jókòó sí. Ó bá lọ síbi flower vase. Ó bẹ̀ sí ń gbé báyìí. Jésù. Don't know me to marry you. Don't do this to yourself now. Please, don't do that to yourself. Ìyẹn then please, tó bá ti dé uncle, the first seat, the first chair ni kó jókòó sí. Má máa rìn káàkiri bí ẹ̀mí àìmọ́. Ṣé àwa níbẹ̀ wá? Ṣé bí same thing ló wà ń bẹ̀ torí Ọlọ́run? Ó wá rìn lọ gbọ́n bẹ̀ sí inú sitting room ẹni ẹlẹ́ni káàkiri. That is the major reason tó fi wò wípé ọmọ òun ò lè fẹ́ yín nígbà tó ti rí yín pé ẹ̀ mọ́ra ẹ̀ mójú. Ẹ wá máa rìn kiri sitting room ẹni ẹlẹ́ni bí ẹ̀mí àìmọ́. Ẹ máa rìn kiri bí àwọn ẹ̀mí tó fẹ́ forúkọ Jésù bá wí. Tó bá ti délé àná ẹ̀ sórí iṣẹ́ àkọ́kọ́ tó wọlé sí. Lẹ́yìn ìgbà tó bá ti kí wọn bí ọmọ tí wọ́n kọ́ tó gbẹ̀kọ́, ṣé àyẹn ni kó jókòó sí? Ṣé àyẹn ni kó jókòó sí? Yes. See, one of our sisters
is advising you now. Brothers, please don't cobalize yourself on your first visit. Please. I am coming to our sisters. So please, I am begging you in the name of Christ. Don't do this to yourself. Sir? Sisters. So please, I am begging you in the name of Christ. Tó bá dé máa kí àwọn àna ẹ má kí wọn bí ẹni tó fẹ́ gbé àgbàdo. Ó ní bí ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n kọ́ tó ti léèrè jáde tí ń kí àwọn àgbàlagbà pàápàá jùlọ ẹni tẹ́ fẹ́ gbà kan lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ kí àwọn ẹni lẹ́sà. Wọ́n tẹ̀ sún bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹni ojú wọn straight ló ń wò. Bàbá tẹ bá misbehave máa gbéná ojú yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Stop doing that. It is well with you in the mighty name of Jesus. Now singlehood. Sisters. Ṣé àwọn sisters mi tó ti wọlé tó ti sá lọ yẹn? Ẹ lọ bá mi pè wọ́n wọlé. Wípé ọ̀rọ̀ mi kàn wọ́n o, ọ̀rọ̀ mi kàn wọ́n. Ẹ bá ń pè wọ́n wọlé pé Yẹmi Adéọlá fẹ́ bá wọn ní gbólóhùn. Àwọn sister mi tó ti fail ní first visit wọn. Àwọn wòlíì àtàwọn pastor ni wọ́n fi ti wọ́n ní lára. Ẹ fi orogún ìyá yín sílẹ̀ o, ẹ̀yin fúnra yín lẹ ṣera yín. Ẹ máa gbọ́ ibi tẹ́ ti ṣera yín, ẹ máa gbọ́ ní alẹ́. Ẹ máa gbọ́ ní alẹ́. So gbogbo àwọn sisters mi tó ti bẹ́ lọ yẹn, ẹ lọ bá mi pè wọ́n padà kí wọ́n máa bẹ́ wọlé báyìí. So ẹ máa bá mi share program yìí. Share as many times as possible. Invite your friends, invite your family. My first visit. Auntie, your first visit is your entrance examination, your JAMB, your post-UNE. When you fail, you are going back to your mother's and your father's house. You are going back to your parents' house. Now listen to me. As a young lady, when you are meeting your in-laws to be for the first time, please dress well. Put on a cloth that will cover your nakedness. A shoe that will make you comfortable, not the one that will make you dangle as a bell. Hey, Jesus Christ. Auntie, kì í ṣe gbogbo wa ni Ọlọ́run fún ní orin ọ̀fẹ́ bàtà gíga. When you are going to meet your in-laws to be for the first time, as a lady tó mọ nǹkan tó ń ṣe, Mommy Kudirat Onikoye, you are welcome. As a young lady that knows what she's doing, wọ́n gbọ́dọ̀ rí òhù ẹni ìta. Now listen to me. Orókún obìnrin ní ìdí obìnrin ti bẹ̀rẹ̀. Aláìní tìjú ni ọ́. Ó lọ ilé bàbá ọkọ ẹ, ìyá ọkọ ẹ. Ó bá múra gbogbo ìyá àbèjì ẹ bá ń gbatẹ́gùn ń ta. Aláìní tìjú. Listen to me and listen well. Bó ti ẹ̀dẹ̀ ní wàá ṣáàṣì kọ́kọ́ gbọ́ kalẹ̀. Gbogbo nǹkan tí mo wà after ní pé o gbọ́dọ̀ wọlé ọkọ tí ń runlé. Ogun ayé kọ́ ló ń jẹ́, ogun ìdílé kọ́ ló wà nídìí ọ̀rọ̀ ìwọ gan lógun tó ń jà rẹ̀. Yé gbàdúrà burúkú lórí ara rẹ̀, Olúwa bá mi ṣẹ́gun tá ìwọ lọ́ta rẹ̀. Bá sá lọ tó bá log out, máa make sure pé mo wá ẹ rí. Listen to me, stay here. Yes. O bá lọ sílé wọn, o bá wọ aṣọ tí ò jẹ́ kó wà comfortable. O bá bẹ̀ sí faṣọ sísàlẹ̀ káàdì. Bẹ̀ sí faṣọ sísàlẹ̀. Ìwọ àtàṣọ ẹ bá wọ̀ jàkadì. Ẹ wọ̀ yá àjà. Nígbà táṣọ ẹ ò jẹ́ kó mí. Nígbà tó ní kó jòkó bó ṣe mí. Wọ́n ń bèèrè lọ́wọ́ ìpé bo ló ń mú wa ókè mọ́. Mú wa ókè sà. Nígbà tí ìṣaṣọ àbúrò ẹ̀ ló wọ̀ jáde bó wá ni. Ó tún wá kú sí bàtà. Gbogbo ìrọ̀ ọkọ̀ ẹni pé wọ́n máa ní kó tètè bọ́ bàtà. Wọ́n máa ní kó tètè bọ́ bàtà níta àbí. Ó wá bẹ̀ sí ń ṣe bí aago. My sister bẹ̀ sí ń dángù lórí bàtà. Ó tẹ̀ tún máa wá ṣe bẹ́bẹ́. Ìwọ fúnra ẹ̀ mọ̀ pé o lè fi bàtà gíga rìn. Ó tún wá máa lọ́wọ́ bàtà gíga. Sóòlù ẹ̀kan ti jẹ lápá kan. Ìkan ga ìkan ó wá bẹ̀ sí ń ṣe bí elé. Ó bẹ̀ sí ń ṣe báyìí rìn. Ó bẹ̀ sí ń ṣe báyìí rìn. Lílé àná. Bọ̀dọ̀ oníbọ̀dà ló wá ń fi ẹ̀gbẹ́ gbé ẹ. Bọ̀dọ̀ oníbọ̀dà ló ń fi ẹ̀gbẹ́ gbé on your first visit. Ma Janet Olúwíbẹ̀, you welcome her. Ó bẹ̀ sí ń dángù.
ó tẹ̀sí wá máa ṣe bẹ́bẹ́ àǹtí ọwọ́ bra ẹ̀ tún wá yọ tó ń bá jù sínú omi gbogbo ẹja ibẹ̀ ló máa kú. Mo pity life ṣó ti rí gbogbo ayé kọ́ ló wà nídìí ọ̀rẹ́ ọwọ́ bra ẹ̀ ṣèṣì yọ gbogbo èèyàn mọ̀ pé white ni ṣùgbọ́n white tiẹ̀ ti di nǹkan ó ti wá ń yọ black ó tún wá máa wọ bra nìyẹn ó tún wá jẹ́ pàdé mi lẹ́yìn ọrùn. Hey, Jesus. Àwọn bra pàdé mi lẹ́yìn ọrùn ṣe àwọn pé normally ó níbi tí bra gbọ́dọ̀ dúró sí lára obìnrin ibi ni bra tí ẹ̀ wá dúró sí bíbá ẹ̀ mọ́ bra tí ẹ̀ ti wá ń yọ lẹ́yìn blouse àǹtí ó dẹ̀ fẹ́ wọlé ọkọ ó ti rí pé wọ́n lógun tó ń jara ẹ̀ báyìí. My sister, when you are going to visit your in-laws to be, your father and your mother-in-laws, please dress well. Yes, so she have compromised herself already. Yes, so dress well, dress decently. I welcome you, my mommy, Lydia Ajeni. You're welcome. You must dress well while you are going there. So pay them visits. Dress well, dress decently. Kò jẹ́ dandan kó wọ English. Sori tó bá ti rí torí wípé irú shape tí Ọlọ́run fi ẹ́ mọ. Tó ti rí wípé tó bá wọ gown. Wípé àwọn èèyàn ti máa ń sọ fún ẹ bí eré pé tó bá ti wọ gown. Wípé nǹkan tó jọ ò dá àǹtí má wọ smart gown. Lọ rán skirt and blouse tó máa full lára ẹ̀. God bless you, ma. After that bra, imagine. Auntie, while you're going there, dress well. Dress decently. Remember that you are going there to represent your parents. Má jẹ́ kí o máa bẹ̀rẹ̀ wípé irú ọmọ wo ni wọ́n tọ́ sí ẹ lára. Ó ń lọ sílé àná. Ìyá àbèjẹ rẹ̀ ń sàlẹ̀ aṣọjọ́ torí Ọlọ́run ta ló ń fẹ́ ṣó fẹ́ lọ seduce bàbá ń bàbá ni. Ó tún wá mọ̀ọ́mọ̀ ó wá wọ aṣọ tí ò tún bo bàrá àdìẹ. Amen ma. Ó tún wọ aṣọ tí ò tún bo bàrá àdìẹ. Ó dẹ̀ mọ̀ wípé ó fi ṣéǹ sídìí ó fi bíìdì sídìí ó bá kọ̀dí sí bàbá ń bàbá ó ló ń kí wọn àǹtí yà tètè sọ kọ́lọ̀ problem ẹ fún mi ní alẹ́ kí n mọ bí mo ṣe fẹ́ bá ké pe Ọlọ́run nǹkan ń ṣe ẹ o. Ó lọ sílé àdán ibi tí wọ́n ti ń retí ẹ ó múra bíi má jẹ́ ń sọ lórí àtẹ́gùn. Ó múra bó nàbì lọ sílé àwọn àna. Ó ti wá rí reason tí gbogbo fi sọ pé ò ní lè fi ọmọ wọn. Ó wà máa pè yẹn ń yà ní oníkanra wá gbọ́ mi. Tó bá jẹ́ ìyá tiẹ̀ ni kò ní gbà kan múrú ẹ̀ wálé. Sórí ìyá ẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ di ìyá fún yẹn tó bá jẹ́ wípé wọ́n mú irú ẹ̀ wálé ni á sọ fún ọmọ tiẹ̀ náà pé láíláí ò ní lè fẹ́ ru eléyìí. Tó bá ti ń lọ síbẹ̀ múra dáadáa wọ bàtà tó máa jẹ́ kó lè rìn déédéé má wọlé tó máa ní ẹ́ lára o. Then when you get there, greet them well and with enough respect. Don't stand up until they tell you to stand up. Give them the highest level of respect in your culture and in their culture. Don't stare at them. Just look down and calm down. When you enter the living room, sit on the first chair. Don't walk your way down and begin to look everywhere and begin to misbehave. And when you sit down, don't be turning your neck everywhere. There may be no one in the living room with you, but just say to yourself that keyhole. Someone might be peeping through the keyhole. Thank you so very much, Mama Shola Moji. No need of too much makeup. Ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn mà. Mo mọ̀ má fẹ́ sọ̀rọ̀ lọ ibẹ̀ yẹn ni because tí n bá sọ̀rọ̀ lọ bí makeup wọ́n nítorí pé mi ò kí ń makeup. Do you understand? Torí pé ó lọ sílé àná bá ṣe irun wọ́n wá etí lábẹ́ irun orí ẹ̀ ò ju báyìí irun tó ṣe
wọ́n fẹ́ lè máa bá fi ọwọ́ tí orí ẹ̀ wọlé lẹ́nu nù ó tó báyìí lórí ẹ̀ àǹtí kò nídìí gbogbo yìí. You don't need that. Do you get? Oh, need it. O ṣe make up wọ́n wá ojú ẹ̀ tì lábẹ́. Bọ̀dá tó mú ẹ lọ lẹ́gàn ti wò pé Ọlọ́run ṣẹ́ni tí mo ń fẹ́ nì. Jẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ wọ̀n tún wọ̀n sí. Now listen to me. When you get there, give them the highest respect of your own culture and of their own culture. Respect them well. Greet them. Tó bá ti jẹ́ ọmọ Yorùbá nìyẹn. Orókún ẹ méjèèjì gbọ́dọ̀ lọ ilẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní ọmọ Yorùbá tó lẹ́kọ̀ọ́ nìyẹn. Má jẹ́ kí ọ̀làjú bà tiẹ̀ jẹ́. Don't stand up until they tell you to do so. Tó bá ti sọ fẹ́ pé kó dìde. So thank you ma. Thank you sir. Kó dẹ̀ dìde. Má wá tẹjúmọ́ wọn kó sọ̀rọ̀ ẹ di tẹjúmọ́ lá. Má sọ̀rọ̀ ẹ di aláwò pa. Má sọ̀rọ̀ ẹ di aláwò pa. Ó wá tẹjúmọ́ ìyá ọkọ ẹ pé ìyá ìfàìṣà ìmí ọ̀dọ̀ visit ló ti máa wò pé ìyá bọ̀bọ̀ ìjọ àjẹ́ o ṣé wọn ò ní lájẹ́ ó tẹjúmọ́ wọn róróróróró ìyá oníyà ò lájẹ́ má fa ogun sí ara ẹ calm down. Thank you so very much ma. Evelyn Erigbemi, you're welcome ma. Calm yourself down. Ìyá oníyà kì í ṣàjẹ́ tó bá ti pè ya ọkọ ẹ ní àjẹyà tiẹ̀ gan kọ́ èmèrè olórí oṣó. Thank you. Owó tọrọ ó sọ̀rọ̀ ìdíje tẹjúmọ́lá. Karimot Àjọkẹ́, you are welcome ma. Ó sọ̀rọ̀ ìdíje tẹjúmọ́lá ẹ̀rù ò bà ẹ́. Ibi tí wọ́n gbé ẹbọ bí ìyàwó ó ń wojú wọn. Ọmọ tó bá ní ẹ̀kọ́ kì í wojú àgbàlagbà. Looking straight sí ojú ẹyin ojú àgbàlagbà. Àmì burúkú ni. Àmì àìlẹ́kọ̀ọ́ ni if you don't know. Don't ever do that. Then sori tó bá ti wọlé. Amen. Ọlá ní Olúwa ṣe fún mi Janet. You're welcome ma. Thank you so very much ma. Sori tó bá ti wọlé the first share yẹn tó kúnlẹ̀ sí yẹn tó bá ti dìde lórí ìkúnlẹ̀ ibẹ̀ ni kò jòkó sí. Bí mo yẹ sọ fáwọn brothers lẹ́kọ̀ọ́ márì kiri ilé onílé bí ẹ̀mí àìmọ́ o. Márì kiri ilé onílé bí ẹ̀mí àìmọ́ o. Sori the first share yẹn ibẹ̀ ni kò jòkó sí. Àfi tó bá jẹ́ pé bàbá yà bí ìyá wọ́n sọ pé kó máa bọ̀ ní ọ̀dọ̀ wọn. Ìgbà yẹn ló tó ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀. Remember this, my first visit is my entrance examination and I must not fail. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ó gbọ́dọ̀ rántí wípé ó ń lọ síbẹ̀ yẹn láti lọ represent àwọn tó tara wọn jáde. Babatunde Opeyemi, you are welcome ma. Thank you so very much ma. Mafola Shade Komolafe, you are welcome ma. Good evening to you ma. Mayetunde Oshukoya, you are welcome ma. Thank you so very much ma. Sit on the first chair and sit properly. Don't open your shop. Ojoko de fọ́ sílẹ̀ bí gbà tó bá da ẹ̀kọ́ tí ò jiná tó bá dà sílẹ̀ ẹni ó máa ṣe pẹ̀tẹ̀. When you are going there, rántí wípé ó ń lọ láti lọ represent àwọn tó ti ara wọn jáde. And if you don't do it well, if you fail, fail lára ẹnìkan, wọ́n rẹ̀ sílẹ̀ wípé irú ta ló tọ́ ọmọ aláìlẹ́kọ̀ọ́ tó bá ti sọ fún ènìyàn wípé aláìlẹ́kọ̀ọ́ ọmọ lẹ́ni wọ́n rán sí àwọn tó bí ni. Ó jókòó dé la ṣọ́ọ̀pù lẹ̀ nígbà tó bìnrin bá fẹ́ bímọ. Amen ma. Ó ṣí gbogbo everything sílẹ̀. Ìbá jẹ́ ṣòkòtò ló wọ̀. Paramọ́. Yé làdílẹ̀ bẹ́ni tó fẹ́ bímọ.
sọ̀rọ̀ ẹ̀dùn ìkọ̀sẹ̀ fún bàbá ọkọ ẹ. Ma Abọ́sẹ̀dé Ọdẹ́dìran, you're welcome ma. System properly. Then, okay? Stop turning your neck. Mo ti sọ yẹn fún yín. Thank you so very much, ma. Mo ti sọ yẹn fún yín. Tó bá ti jókòó. Sorry, even if you want to look around, má turn on yẹn. Kó máa wò bí ẹni tó rí rìkúrì. Sit down. Turn your eyes. Turn your eyes. Má ṣe bẹ́ẹ̀. May the Lord help you in the mighty name of Jesus. All these things tí mo ń sọ ní alẹ́ yìí, òun la ń pè ní native intelligence. Mọ́mì dádì ẹ̀yin náà tẹ wà níbi ẹjọ́ ẹ jẹ́ kí àwọn ọmọ yín ní ẹ̀kọ́ ilé. Kì í ṣe gbogbo nǹkan lógun ayé. Kì í ṣe gbogbo nǹkan ní ogun ayé. At times, àwọn nǹkan tí a fọwọ́ fà fún ara wa, ó lè ba nǹkan dáadáa jẹ́. Kì í ṣe gbogbo nǹkan ní ogun ayé mọ́mì dádì o. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín ní ẹ̀kọ́ ilé. Ẹ jẹ́ kó yé wọn wípé ọmọ kékeré yìí ń wojú àgbàlagbà. Ọmọ kékeré kì í wojú àgbàlagbà. Òde ilé ìyá ọkọ ẹ, bàbá ọkọ ẹ tùbí. Wọ́n ń gbálẹ̀. Wọ́n ń ṣe báyìí. Òun kẹ́sẹ̀ sókè fún mi. O lẹ́kọ̀ọ́. I am telling you tonight. Ẹ̀tọ́ ẹ gba ìgbálẹ̀ yẹn ní ọwọ́ wọn kó bá wọn gbà. Now, these are the things you must not do. Oh. Don't make this mistake. Oh. You see, don't turn your neck. You can only turn your eyes. If they serve you food, don't eat it finish. Don't finish everything. Tó bá béèrè lọ́wọ́ ẹ dáhùn ní ṣókí. Tó bá gbóúnjẹ síwájú ẹ má jẹ gbogbo ẹ̀ tó má yọ ọmọ kúkú jẹ tán. Wọ́n gbé rice síwájú ẹ fine, mo mọ̀ pé rice ni best food ẹ. Bóyá jollof náà gbé síwájú ẹ bóyá fried rice ni. Bóyá coconut rice ẹ̀ tó wá ni. Coconut rice yẹn bóyá kì í ṣe nǹkan tó máa fi gbogbo ìgbà jẹ. Ò tí ẹ̀ jẹ́ rí. Ó wá taste wá ní pé wow, rice yìí dùn o. Ó bá ṣí ọ̀fun tí. Ló bá tún fetí ko olólùfẹ́ rẹ létí pé ṣo máa rí take away. Ṣọ̀n kó ti pass. Pẹ̀lú ríwà tó wù yẹn ṣọ̀n pé wọ́n fúnra ẹ̀gbọ́n ti pass. Fúnra ẹni pass mark. Bẹ́ẹ̀ ni ma, thank you so very much ma. Tó ọmọ rẹ lọ́nà tí ó tọ̀ tó bá dàgbà kò ní kúrò nínú rẹ̀. Nígbà tó jẹ́ pé ẹ̀yin òbí, àwa òbí gan fúnra wa, nígbà tó àwọn ọmọ wa tó bá ń wu ìwàkiwà, a kì í lè bá wọn wí, yóò bá wọn déta. Wọ́n máa ní ẹ̀gbọ́n ìyá wọn lára, wọ́n máa ní bàbá ìyá wọn lára. Ìyẹn. Wọ́n wá sáfẹ́ lóúnjẹ. Ó wá ń sọ fún wọn pé, ó máa láìkì kò rí díẹ̀ tó máa gbé lọlé. Jésù. Wọ́n fún ẹ ní ẹja. Bóyá wọ́n ṣe barbecue. Wọ́n ti mọ̀ wípé wọ́n ń bọ̀. Wọ́n ṣe barbecue. Ó bá jẹ́ títí tí ó jẹ gbogbo barbecue, ó bá jókòó tẹ́gùn. Ó léegun is very good for the body. Pé calcium ni àǹtí. Ó ní calcium ni. Ó dògbò tẹ́gùn ẹja, ó bẹ̀ sí jẹ́gùn ẹja. Wọ́n wá sáfẹ́ lóúnjẹ. Ó mú gbogbo ẹ̀ ó jẹ tán. Wọ́n wá gbọ́ mi. Please, if you have been doing that before, reason nìyẹn. Táwọn brother yóò kì í fi ń padà ń fẹ́. Stop doing it now. Ṣo wá rí another thing tí mo fẹ́ pe àkíyèsí ẹ sí. Sister Calcium. Ṣo ní nǹkan tí mo fẹ́ pe àkíyèsí ẹ sí. Please. Tó bá ti fún ẹ ní ẹran tó le.
ẹran àfàdíjú tó bá ti fi sẹ́nu torí wípé ẹran yìí ò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu yà drop it. It is not a must for you to eat that meat. Àti brother àti sister ẹ̀yin lélẹ́yìí kàn uncle má fẹ́ràn débi tó ti máa ta ọbẹ̀ ata tó máa ta sójú ìyá oníyà àbójú bàbá oníbàbá o àbí báyìí ló wá jẹ ẹran tó le ní ọbẹ̀ bá já sí gbogbo aṣọ ẹ lọ́wọ́ báyìí sí báyìí wá kerosene kiri nílé àná àǹtí same thing goes with you tó o bá ti fún ẹ ní ẹran tó le jù ú lẹ̀ kó jẹ́ dandan kó o jẹran o kì í ṣe kọ̀lọ̀kọ̀lọ̀ ju ẹran yẹn lẹ̀ o kò jẹ́ dandan kó o jẹ o kò jẹ́ dandan kó o jẹ ẹran yẹn o drop it tó bá jẹ́ wípé ẹran tó gbọ́rọ̀ sí ẹlẹ́nu ni wọ́n wá kẹran 6 sínú abọ́ wọ́n kó ẹja 4 sí inú abọ́ àǹtí wọ́n ń dán ẹ wò ní o pé bóyá wàá jẹ́ kí ọmọ wọn borí délé bóyá ò ní jẹ́ ìyàwó tó máa kọ́ mansion síkù bóyá ò ní jẹ́ ìyàwó okay my darling you can ask a question now màá dáhùn tó bá yá wọ́n kó ẹran 6 sínú abọ́ you are welcome ìránṣẹ́ ọlọ́run alààyè evangelist Ajokebi anointed Ajoma you are welcome ma akú ìmúra doxology wọ́n kó ẹran 6 sínú abọ́ ẹja 4 ó dá nìkan jẹ ẹran 5 ó jẹja 3 àǹtí ìwà tí ò dá ni o don't do that o stop doing it if you have been doing it stop doing it now ìwà tí ò dá ni I welcome you my mommy Ronke Alabi Lucas you are welcome ma ìwà tí ò dá lórúkọ méjì ò dá ni tó bá jẹ́ ipò tí ń wúrú wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ dẹ́kun ẹ̀ báyìí ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ now tó bá ó fà ẹ́ lóúnjẹ kó má sọ wípé o ní pride torí nígbà míì tó bá sọ fún wípé mọ́mí mo ti wà okay ìyá yẹn lè insist pé no at least fúngbà àkọ́kọ́ náà tí ìyá yẹn bá ti insist jọ̀ọ́ jẹ́ but make sure you are polite and while you are eating don't eat like is it like a pig or like a dog don't eat ó dẹ̀ ń mu omi ọ̀nà fún ẹ dẹ̀ ń dún bí àgbàrá nǹkan tí mo ń sọ lọ́wọ́ ni dádì mi ń sọ yìí ọ̀nà fún ẹ dẹ̀ ń dún bí àgbàrá ọ̀nà Jesus Christ o fẹ́ fi kọ́ọ̀pù mu omi o ṣàbàtì máa kọ́lé thank you so very much ma I welcome you my darling sister aláṣẹ 30 minutes with Bùnmi àṣírí ẹwà mi you are going places you will surely fulfill destiny wá gbọ́ mi àwa kan wà tó jẹ́ wípé àmọ́ bọ́n ṣe ń lo fake and knife jí dandan it is not by force if you don't know how to use the two use one don't destroy this show tó ní lọ́wọ́lọ́wọ́ má destroy it Matoyi Shofoluwe, you are welcome. Don't eat anyhow. Ó dẹ̀ ń jẹun epo dẹ̀ wà ní gbogbo ẹnu ẹ torí Ọlọ́run. Ó ń jẹun epo dẹ̀ wà ní gbogbo ẹnu ẹ. Ló bá tún jẹun tó ló bá bẹ̀ sí ńlá ìka. Àmọ́ bí ẹ̀ ń ṣe oúnjẹ. Mo bẹ̀ máa kọ́ bí bẹ́ẹ̀ ṣe sí ọbẹ̀ yìí o. Aláìní tìjú ni. Don't do that. If you have been doing that, stop doing it now. Please, I am begging you in the name of Christ. Stop doing it. Stop it. So if they serve you hot food, please, don't begin to pull it. Just leave it the moment you finish. Carry the plates and locate the kitchen. Make sure you wash those plates and tidy up the kitchen. When they ask you questions, answer as briefly as possible.
Don't begin to tell the story of your ancestors. Don't put your mouth into their discussion. See me. Èmi lè ṣe àwọn oúnjẹ òkè òkun. Àwọn ọmọ mi fẹ́ràn. Ṣùgbọ́n me, I prefer all my local things, especially my husband. Auntie, you get there. Oh, mo bó ṣe ń jẹ salad. Jésù. Oh, jẹ salad rí. Ìrí tó rí lásán ìwọ fún ẹ tí wò pé ṣẹ́délẹ̀ lẹ́nu. Auntie, don't eat it o. Tó bá present anything tó mọ̀ jẹ. Auntie, don't practicalize it there. That table, it is not your practical table. Don't practice nonsense on that table. Tó bá present anything tó dẹ̀ mọ̀ jẹ, let it go. Ìyẹn bẹ́ẹ̀. Now, tẹ́ bá ti wá parí oúnjẹ, palẹ̀mọ́ table yẹn, locate the kitchen, àǹtí má mórílé yàrá oníyàrá, má máa ṣe bí ẹni tàti kọ́kọ́ sọ nígbà àkọ́kọ́. You should know that dining table, wà á ti mọ̀ pé ó yẹ kí kitchen wà ní ìtòsí ibẹ̀, má mórílé bedroom. Locate the kitchen. Make sure you wash those plates and tidy up the kitchen. Ó fọ abọ́ tán, ó wá ṣe gbogbo mi yálà yálà. Àwọn òbí kan wà, àwọn ìyá ọkọ kan wà, àwọn bàbá ọkọ kan wà. No nonsense ni wọ́n. Wọ́n lè nice. Wọ́n lè tọ́jú ìyàwó ọmọ. Kò sí nǹkan tó wà lọ́wọ́ wọn tí wọ́n lè fi tọrẹ, ṣùgbọ́n wọn ò lè gba rubbish lọ́wọ́ ẹnikẹ́ni. Tó bá ti fọ abọ́ yẹn tán, make sure you clean the kitchen. Make sure you make that place so beautiful. Má wá jẹ́ kí ẹ̀mí àṣìṣe kankan tán lé ẹ o. Ó wá rí gold spoon kó wá dédé jù sápò. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ́. Mo fi orúkọ Jésù bẹ̀ ẹ́. Má ṣe irú ẹ̀ nílé àná. Kó dẹ̀ kádùrá tí tó bá jẹ́ wípé olójú kòkòrò ní ẹ́. Tó jẹ́ pé o ò lè ṣe you cannot do like pickpocket. Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ́ o. Pray against it. Ìyẹn bẹ́ẹ̀. Ìyá ọkọ ẹ bàbá ọkọ ẹ wá ń sọ̀rọ̀. Ó bá dá tiẹ̀ sí. Kárí ọmọ ńlá. Wọ́n wá ń sọ̀rọ̀ pé ìjọba wa yìí. Daddy, God bless you, Daddy. Ẹni believe nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe. The same thing ní Tinubu ṣe. Ayé òṣì ẹ. Ìwọ ni kò má ṣe ra ẹ̀. Ṣé tó máa ti anything tí mo bá máa sọ nínú ilé kò kàn ẹ́. I am begging you. Kò kàn ẹ́ o. Thank you so very much, ma. Ó dédé dá tiẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ìyá ọkọ ẹ bàbá ọkọ ẹ ń sọ̀rọ̀. Bóyá ọmọ wọn gan-an tiẹ̀ ń bá sọ̀rọ̀. Ó bá dá tiẹ̀ sí. Ìbá àjọ ọmọ ọ̀dọ̀ wọn ni wọ́n ń bá wí. Wọ́n ń bá ọmọ ọ̀dọ̀ wọn wí pé nǹkan tó ṣe yìí àwọn ò láìkí ẹ̀. Ìwọ náà má máa ṣe bẹ́ẹ̀. Irú wa tó wù yẹn ò dáa. Máa wúrọ̀ ọbẹ̀ tó ṣe yẹn sì iyọ̀ ọjà. Àǹtí kò kàn ẹ́ o. Remember, your visit to your in-laws is your entrance examination. And you are representing your parents. I am begging you tonight, please, represent them well. Oh, bad joking. Oh, bad joking. I am begging you, represent them well. And please, if you have bad breath, there is a local remedy for bad breath. Timba salary program, Timba Sonison. You know me, but I am telling you, if you do it, oh, ni mo nǹkan tó ń pè ní ẹnu tó ń rùn mọ́. I am telling you, there are so many natural remedies for bad breath.
So please tó bá ti mọ̀ wípé o ní kíní one sórí kó tó kúrò nílé make sure wípé o brush ẹni and don't go and buy all these cheap toothpaste o buy good one. If you can afford Sensodyne, you can afford good ones, especially with àwọn ilé tó bá ní mint. Brush your mouth. So tó bá ti wá fọ ẹnu ẹ, get a chewing gum tó ní mint, like Clorette, like Orbit, good chewing gum. Kì í ṣe ilé tó máa bà gum yín ẹ jẹ́ tó bá ti kù díẹ̀ kẹ́ díẹ̀ ẹnu ọ̀nà wọn pọ̀ dànù. Kì í ṣe lè tí wọ́n máa jẹ chewing gum ní ẹnu dé iwájú àwọn bàbá ọkọ ìyá ọkọ àti gbogbo wọn tí gbogbo. So please get mouthwash tó wà okay. That's natural remedy. If I mention it here, á rí ẹ lára o, á rí ẹ lára. But I want to tell you, if you can do it, so don't let me mention it here, please. Don't let me mention it here because Eyomi might be. But please, take care of your mouth. Take care of yourself. Then to bá jẹ́ wípé o ní body odor, I am begging you. Sórí aṣọ tó fẹ́ wọ̀ lọ sí ọ̀dọ̀ wọn yẹn, má jẹ́ kó jẹ́ aṣọ tó ti wọ̀ tó ẹ̀ẹ̀mejì mẹ́ta. Local remedy yẹn ìgbẹ́ adìyẹ ni o, ìgbẹ́ adìyẹ àti cotton wool. Early in the morning before you brush your teeth, omi tó wà nínú ìgbẹ́ adìyẹ yẹn, just put that cotton wool. Fi kan omi yẹn, jẹ́ kí cotton wool yẹn jẹ́ kó soak, jẹ́ kí omi tó wà ní ìgbẹ́ adìyẹ yẹn jẹ́ kó soak ẹ̀. Fi clean gbogbo ẹnu ẹ àti ahọ́n ẹ, then go and use brush. Tó bá ti padà gbúrú ẹ̀, let me know. Tó bá ti padà gbúrú ẹ̀, let me know. You will never gbúrú nǹkan tó ń pè ní bad breath. So that is it. That is that. My mommy has been saying, Jesus, I know. So that is it. Thank you so very much. I am so happy to have you on this program today. Thank you for staying with me. Thank you for listening to me. What? Yes, that is it. So now I don't want to say it here because I know so many people. No, I can't do it. Yes, but I am telling you. So thank you so very much. Thank you for joining me on this program. Thank you for using your soul to watch my program from time to time. Thank you for loving me this much. Thank you for loving God in my life. Thank you for believing in my dreams and vision. Thank you for supporting me. Thank you for commenting on my programs. Thank you for sharing my programs. Thank you for helping me to type the information. I love you so very much. About your body odor, please go and get roll-on, a very good one, and make sure you're taking your bath, especially with herbal soap. It is very good, very, very good. So please, I am begging you in the name of Christ, make sure you take your bath, wear dada, apply your roll-on, apply your perf. Man lo perfume o tó jẹ́ pé gbẹgbẹ̀rún máìlì sílé ṣe ló ń rùn bàlìbàlì. Please don't go and use that. Get a very good perfume, use it on yourself, dress well, smell nice, smell good, and let your mouth smell good. God bless you. Thank you. I love you all. Thank you for loving me this much. Thank you for supporting my vision. Timashe program te baba mi wo, spirits me are down. Thank you. Ghost perfume. Thank you. God bless you. Ẹ jọ̀ọ́ má gbàgbé Family Matters program tí a fẹ́ ṣe ní December 26. So many people have been saying, àwọn fẹ́ rí Yemi Adéọlá. You want to see me, your daughter? You want to see me, your sister and your friend? Ẹ máa ní àǹfààní láti rí mi ní December 26 ní ìlú Àkúrẹ́ tí mo tẹ̀dó sí láti fẹ́ ṣe program yẹn ní December 26 nínú ọdún tí a wà yìí. A ṣe vest fún program yẹn,
vest tẹ́ bá nílò vest yẹn ẹ̀yin máa pe Olúwatómisìn sórí 081 306 20449 Olúwatómisìn 081 306 20449 tó bá dẹ̀ jẹ́ wípé nọ́mbà tiẹ̀ ò lọ ẹ lè pè mí 080 36 60 7384 my own number 080 36 60 7384. I love you all. And remember, Jesus is coming very soon. Very, very soon. Give your life to Christ today. Let him be the Lord and your Savior. Let him be the ruler of your life. Give your life to Jesus today because he is coming very soon. Nígbà tí àwọn àyànfẹ́ yóò yayọ̀ ńlá, tí àwọn ẹlẹ́ṣẹ̀ yóò kéde ìrora. Níbo ló máa yọjú sí? Give your life to him today. And it is well with you in the mighty name of Jesus. Amen. Thank you for your prayers. Thank you for your love. Thank you so very much. I love you. I love you. I love you. Thank you for joining me on this program. This is Family Matters for the Singles, where we say singlehood, my strength, not my barrier. Ẹ pàdé mi ọmọ yín Yẹmí Adéọlá ní altar of prayer ní aago 5 ìdájí ọjọ́ Monday. Ní ìrọ̀lẹ́ ọjọ́ Monday yẹn bákan náà a máa bẹ̀rẹ̀ 1 hour program Jésù oníṣẹ́ ìyanu nínú péjì mi kejì altar of prayer. Bákan náà ẹ lọ wá mi kàn lórí YouTube o ẹ wá mi ọmọ yín kàn lórí YouTube and subscribe to my channel Yẹmí Adéọlá. Yẹmí Adéọlá, that is my name. God bless you. It is well with you. Èmi ọmọ yín ni mo sọ fún yín pé láyọ̀ tí mo fi yín sílẹ̀ ni máa padà rí yín. Láyọ̀ tẹ́ fi mí sílẹ̀ lẹ máa padà rí mi. It is well with you. Ó dàbọ̀.